kíni kí n wá gbé yín láàdó èmi ò lè gbé yàn kankan láàdó báyìí FastMeko ló rán mi iṣẹ́ FastMeko mobile mechanic ni wọ́n ṣẹ́rí FastMeko bí ìgbà téèyàn gbé mẹkáníìkì ẹ̀rìn káàkiri pẹ̀lú mọ́tò téèyàn bá níní o ibi tóhùn kí mọ́tò yín bàjẹ́ sí jákèjádò lórílẹ̀‐èdè Nàìjíríà FastMeko máa kàn yín lára ẹ̀rí mọ́tò wọn yìí wọ́n máa gbé wá báyìí láàrin ìṣẹ́jú àyá ìbàjẹ́núgbó ìbàjọ́jú títì ṣẹ́wárẹ́yìn àlàyé tẹ́ ní mọ́tò ńláńlá ẹ lè subscribe sí FastMeko subscribe sọ́dọ̀ wọn ìgbàkigbà tí mọ́tò yín bá ní fault ẹ kàn máa pè wọ́n máa wá ní kì í ṣe pé tún máa sanwó kan ẹ ti dára FastMeko nìyẹn subscription wọn ò dẹ̀ wọ́n kì í ṣe ohun tó pọ̀ ẹ lọ subscribe dédé ohun tẹ́ fi máa contact wọn náà lẹ́ ń wò yìí wọ́n wà lórí ayélujára wọ́n wà lórí Instagram wọ́n wà lórí TikTok wọ́n wà lórí Telegram wọ́n wà káàkiri wẹ́bsáìtì wọn òun náà lẹ́ ń wò yìí FastMeko ó ń gbé mi débẹ̀ ó ń gbé mi débẹ̀.